Ẹ káàbọ̀ padà. Lẹ́yìn ìgbà tí a ti mọ bí ẹ ṣe lè ya truth table fún gbogbo àwọn logical operators márààrún tán tí mo dẹ̀ ṣàlàyé fún wa bó ṣe máa ṣe ọ̀kọ̀ọ̀kan wọn, bóyá tó bá jẹ́ proposition méjì ni o tàbí mẹ́ta àbí mẹ́rin. So ní òní màá máa ṣàlàyé àwọn òfin algebra tó dìrọ̀ mọ́ propositions. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú má gbàgbé pé àwọn operators márùn-ún ta ní. Alákọ̀ọ́kọ́ òhun ni kí ni o? Òhun là ń pè ní negation. Ṣó ti yé? Ìtumọ̀ negation òhun náà ni pé kí ni o? Tó o bá ń wá negation proposition kan, á já sí pé negation rẹ̀ ó máa jẹ́ false tí proposition bá jẹ́ true. So negation ó máa jẹ́ true tí proposition bá jẹ́ false. Gẹ́gẹ́ bákan náà ẹ̀wẹ̀, a ní conjunction tí a sì tún lè kọ pé kí ni o? Pẹ̀lú and. Òhun ni pé tó o bá ní proposition méjì tó o dẹ̀ fẹ́ so wọ́n papọ̀ pẹ̀lú connective and, á já sí pé ìsopọ̀ un ìgbà kan ló lè máa jẹ́ true o. Ìgbà tí ó máa jẹ́ true ni ìgbà tó jẹ́ pé kí ni o? Àwọn truth value àwọn statement àti proposition méjèèjì bá jẹ́ true, ìyókù false ni ó máa jẹ́. Bó o ní disjunction ńkọ́? Eléyìí tá à tún ń pè ní or. So disjunction tàbí or òhun náà ni pé kí ni o? Tó o bá ń ṣàṣepọ̀ pẹ̀lú or, òhun náà ni pé gbogbo àṣepọ̀ un yóò máa bí false yóò máa bí true àyàfi ìgbà tó bá jẹ́ pé kí ni o? Tó bá jẹ́ pé proposition méjì un tó bá ní truth value false. Mo ti ṣàlàyé síwájú, ìwọ tó bá ti gbàgbé mò ń rọ̀ ọ́ láti lọ síbi fídíò eléyìí tí mo ti ṣe kọjá. Èyí tó tẹ̀lé òhun náà ni kí ni? If then. Mo sọ fún wa tó bá jẹ́ pé àjọṣepọ̀ tó so proposition méjì papọ̀ òhun ni if then. Òhun náà ni pé kí ni o? Gbogbo truth value àsopọ̀ un ni ó máa fún ọ ní true àyàfi ìgbà tálákọ̀ọ́kọ́ bá jẹ́ true tẹ́lẹ̀kejì bá jẹ́ false. Bóyá nísìnyí o ní proposition méjì P àti Q. So tí P rẹ tó bá ní truth value true, so tí Q bá ní truth value false, tó wá fẹ́ ṣe kí ni? Tó fẹ́ lo pé if P then Q, á já sí pé false ló máa ní, ìyókù true ni ó máa jẹ́. Bó o ní if and only if? Má gbàgbé òhun náà ni pé kí ni o? Tó bá jẹ́ pé in tó o fi ń so wọ́n papọ̀ ní if and only if, á já sí pé ó máa ní true gẹ́gẹ́ bí truth value rẹ tó bá jẹ́ pé kí ni o? Àwọn statement méjèèjì un bá jẹ́ true tàbí táwọn statement méjèèjì un bá jẹ́ false. Ǹjẹ́ tí eléyìí bá yé, bó o wá ni? Àwọn òfin eléyìí tó dìrọ̀ mọ́ àwọn proposition gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé síwájú. Tó o bá gbàgbé, ó rí i pé àwọn arithmetic operator, ó rí i pé logical operator leléyìí, ṣùgbọ́n àwọn arithmetic operator wọ́n ní àwọn òfin. Kódà àwọn òfin un náà ó tún ṣe kí ni o? Ó tún ṣiṣẹ́ fún logical operator bákan náà. Má gbàgbé pé nínú òfin alákọ̀ọ́kọ́ òhun là ń pè ní kí ni o? Commutative property, òfin commutative. Kí ni à ń pè ní commutative? Commutativity ni wípé tí n bá ní element méjì kan, ṣó ti yé mi báhun? Ká gbé A àti B gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tí mo wá ṣe kí ni o? Tí mo operate àwọn méjèèjì papọ̀ tó jẹ́ pé mo tún wá ṣe kí ni o? Mo wá change ipò táwọn element un wà, bóyá mo gbé B sáyé A tàbí A sáyé B tó sì tún wá fún mi ní nǹkan kan náà, á já sí pé wọ́n ṣe kí ni o? Wọ́n wà commutative nìyẹn. Fápẹẹrẹ, jẹ́ n fún ọ lápẹẹrẹ kí n tí mò ń ṣàlàyé kó lè yé ọ yékè. Á máa sọ pé addition wà commutative. Kí ló dé? Torí tí n bá ní 2 plus 3 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí ló fún mi? Ó rí i pé 5 ni. Ó dáa, tí n bá yí àyè àwọn nọ́mbà méjèèjì un po ńkọ́? Tí mo gbé 3 sáyé 2, tí mo gbé 2 sáyé 3, ó rí i pé 5 lòhun náà máa jẹ́ o. So ó rí i pé wọ́n ṣe kí ni? Wọ́n wà commutative. Ṣó ti yé mi báyẹn? Ó dáa, bó o wá ni? Subtraction ńkọ́? Ṣé subtraction wà commutative? Ṣé 3 minus 2 ṣé yóò fún mi ní 2 minus 3? Irọ́ lásán ni o. Ó rí i pé 3 minus 2 1 ni ó máa jẹ́ 2 minus 3 minus 1, ó rí i pé wọn ò papọ̀ mọ́ra wọn, á já sí pé òun ò ní ṣe kí ni? Kò ní máa wà commutative. Bó o ní multiplication ńkọ́? Multiplication náà máa wà commutative o, torí 2 times 3 àti 3 times 2 6 ni àwọn méjèèjì ó máa jẹ́. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, commutative law yìí òun náà ṣiṣẹ́ fún conjunction. Òhun náà ni pé ká pé n bá ní proposition méjì kan, ká pé P àti Q, so á já sí pé kí ni o?
a já sí pé P conjunction Q tàbí kó ní P and Q is also the same thing as what? Q and P. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Orí ẹlẹ́ẹ̀kejì bákan náà òun náà ni pé kí ni o? P or Q is also the same thing as what? Q or P. Ó yá, ó rí pa lè ṣe eléyìí. Já yẹ̀ ẹ́ wò bóyá lóòótọ́ ni. Bóyá tí n bá ṣe alákọ̀ọ́kọ́ ìwọ náà lè ṣe ẹlẹ́ẹ̀kejì fúnra rẹ. Ó ní pé tí n bá ní P, tí n bá ní Q, ó ní pé kí la fẹ́ wá? A fẹ́ wò bóyá P àti Q tàbí Q àti P wọ́n ṣe kí ni o? Wọ́n dọ́gba. Ó yá, láti ṣe bẹ́ẹ̀ kò le rárá. Òun náà ni pé mo ní P báyìí, mo ní Q báyìí, mo ní P báyìí, mo dẹ̀ sì ṣe kí ni o? Mo ní eléyìí náà bákan náà. Mo dẹ̀ sì sọ fún wa ká pé proposition méjì la ní, a já sí wípé possible truth value tá á mọ ní mélòó ni o? Mẹ́rin. Ṣó ti yé báwọn? Tó bá jẹ́ pé kí ni o? Mẹ́ta ńkọ́? Yóò máa jẹ́ 2 raised power 3 tí ń ṣe mẹ́jọ. Ó yá, bó mo ṣe ṣàlàyé pé ó mọ kọ wọn. True, true, false, false. Tó bá ti gbàgbé mò ń rọ̀ láti lọ síbi fídíò eléyìí tí mo ṣe kọjá. Ó yá, fún Q ńkọ́? Eléyìí ó máa jẹ́ true, false, true, false. Ó rí pé P and Q ni pé mo sọ fún ọ pé tó bá jẹ́ pé P and Q tó bá jẹ́ pé and ni in tó fi so statement méjì papọ̀, á já sí pé statement méjì ẹ̀ẹ̀kan náà ni ó máa jẹ́ true. Ìgbà kan ni ó máa jẹ́ true. Ìgbà wo? Ìgbà tó bá jẹ́ pé P àti Q true ni wọ́n. Ìyókù false ni wọ́n máa jẹ́. Ó yá, ó rí pé true, true ń bí báyìí, á já sí pé yóò jẹ́ true. True false ńkọ́? Pẹ̀lú tí mo ṣàlàyé false. False true ńkọ́? False. False false ńkọ́? False. Ṣó ti yé mi báwọn? Ó yá, já sí ẹlẹ́ẹ̀kejì náà. Q and P ńkọ́? Ṣó ti yé? Ó rí pé tí ó ṣalákọ̀ọ́kọ́ ni pé Q, ẹlẹ́ẹ̀kejì ni P. Má dẹ̀ gbàgbé pé tó bá ń lo and ìgbà wo ni ó máa jẹ́ true? Tí Q, truth value Q àti truth value P tó bá jẹ́ kí ni o? Tó bá jẹ́ true. Ó yá, true true òun náà jẹ́ true. False true, false. True false, false. False false, false. Ó ti rí. Ó rí pé wọ́n ṣe rẹ́gí. Wọ́n ṣe rẹ́gí àbí wọn ò ṣe rẹ́gí? Wọ́n ṣe rẹ́gí fa. Ṣó ti yé mi báwọn? So ó rí pé eléyìí ó papọ̀ mọ́ra wọn. Á já sí pé mo lè sọ pé kí ni o? Mo lè sọ pé P and Q is equal to Q and P. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, bó o ní? Jẹ́ ká yẹ ẹlẹ́ẹ̀kejì náà wò bóyá disjunction náà wà commutative. Torí wọ́n lè béèrè lọ́wọ́ rẹ nínú ìbéèrè bóyá objective pé ṣó wà commutative àbí ò wà. Ó yá, já wá P or Q, ká wá Q or P náà, ká wá wò bóyá àwọn méjèèjì ó ṣe kí ni? Bóyá wọ́n ó ṣe kí ni? Bóyá wọ́n ó ṣe rẹ́gí. Kí ni P or Q? Kí ni or? Ìgbà wo ló máa lo or? Or ni pé tó bá jẹ́ pé ò ń lo or láti fi so statement méjì papọ̀, gbogbo àsopọ̀ ohun true ni ó máa jẹ́. Àyàfi ìgbà wo? Ìgbà tó bá jẹ́ pé o ní false false. Tó bá jẹ́ pé statement alákọ̀ọ́kọ́ jẹ́ false, statement ẹlẹ́ẹ̀kejì náà jẹ́ false, á já sí pé eléyìí ó jẹ́. Ó yá, já wá wò wọ́n. Já kọ́kọ́ wo P and Q. P true true, ó rí pé true ni ó jẹ́ àbí? True, true false, true false true, true false false, false àbí? Ó yá, Q and P ńkọ́? True true, true false true, true true false, true false false. Ó ti yé? False. Ó rí pé àwọn méjèèjì náà ṣe kí ni? Àwọn méjèèjì náà ṣe rẹ́gírẹ́gí ni wọ́n ṣe. Á já sí pé o lè sọ pé kí ni o? Disjunction rẹ àti conjunction rẹ wọ́n wà kí ni o? Wọ́n wà commutative. Inú òfin ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kó dì mú, òun náà ni òfin associativity properties. O rí òfin associative yìí, proposition mẹ́ta lòun ó máa ṣiṣẹ́ fún o. Proposition mẹ́ta lòun ó máa ṣiṣẹ́ fún. Bí a ti bá ní P, Q, R, ń máa sọ pé proposition mi wà associative. Eléyìí tó sì jẹ́ pé ó ń ṣiṣẹ́ fún conjunction àti disjunction, òun ni pé tí n bá ṣe kí ni o? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí n bá mú P báyìí, tí wọ́n á ní disjunction Q, disjunction R, á já sí pé mo tún lè tún tò tó jẹ́ pé màá ní kí bracket wà méjì alákọ̀ọ́kọ́ tí ó máa jẹ́ kí ni o? P union disjunction Q, disjunction R. Bákan náà ni ó fún. Kódà òfin yìí ó tún ṣiṣẹ́ fún and bákan náà. Ó yá, P and Q and R òun náà máa jẹ́ kí ni o? P and Q and R. Mo rò pé ó ti yé wa. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, ó yá, bó o ní ṣo lè proof yẹn náà? Mo lè ṣe alákọ̀ọ́kọ́, ó rí pé mo ti ṣe é nínú àwọn fídíò èyí tó ṣáájú, mo fẹ́ kó lọ wò ńbẹ̀. Bẹ̀ ká pé o fẹ́ ṣe é fúnra rẹ̀. So eléyìí ó jẹ́ P, Q, R àbí? Kí leléyìí ó máa jẹ́?
true nígbà jẹ́ pé kí ni o nígbà jẹ́ pé mẹ́ta ni wọ́n false àbí true false true àbí true false ó ti yé mi báwọn ó yá kí ni màá kọ́kọ́ wá mo lè kọ́kọ́ wá q or r ṣó ti yé mi báwọn mo dẹ̀ lè lẹ́yìn rẹ̀ màá wá q p or q or r àbí lẹ́yìn rẹ̀ mo lè wá p or q lẹ́yìn rẹ̀ mo lè wá p or q or r ó yá jẹ́ n tún ṣe bẹ́ẹ̀ ọ̀kan ni màá ṣe ń bẹ̀ o màá gbìyànjú láti ṣe ẹlẹ́ẹ̀kejì torí kò le rárá ó yá já ṣe q or r q àti r ó rí i pé ọ̀ ni gbogbo ẹ̀ ni ó mọ jẹ́ try àfìgbà tí wọ́n bá jọ jẹ́ false true false true ó yá ìwọ náà mọ sọ true false àbí p or q or r that is eléyìí àti eléyìí true yóò mọ jẹ́ true false ó rí i pé false yóò mọ jẹ́ false àbí p or q ńkọ́ eléyìí yóò mọ jẹ́ kí ni true false mo rò bó ti yé wa false ok ó yá kó wá mú eléyìí àti r papọ̀ true yóò mọ jẹ́ true false true ó yá kí là ń wò pẹ̀lú true false tó ti yé mi báwọn ó rí i pé tó bá wò wọ́n papọ̀ tó sì ṣàkíyèsí wọn dáadáa wọ́n ṣe rẹ́gí àbí wọn ṣe rẹ́gí wọ́n ṣe rẹ́gí fa ó ti yé mi báwọn mo fẹ́ kó ṣe kí ni kó ṣe ẹlẹ́ẹ̀kejì fúnra rẹ̀ nínú àwọn òfin eléyìí tí mo tún fẹ́ fi tó ẹ létí so òun náà ni kí ni ohun tí à ń pè ní distributive property ó rí i pé a ti ṣe associative náà distributive náà fún proposition mẹ́ta lòun náà ń ṣiṣẹ́ fún distributive property mo fẹ́ fi eléyìí lẹ̀ fún ọ láti ṣe fúnra rẹ̀ ṣùgbọ́n jẹ́ n kọ wọ́n conjunction wà distributive over addition tó bá ní nǹkan wà distributive over nǹkan kan òun ni pé tí n bá ní operator méjì so a já sí pé tí n bá ní eléyìí wà distributive over this a já sí pé yóò mọ jẹ́ a star b NaPLANS a star c mo rò bó ti yé wa NaPLANS a star c so ìgbà tí mo ti ní proposition mẹ́ta báyìí so a já sí pé tí n bá fẹ́ wò ó fún disjunction àti conjunction kí ni wọ́n mọ jẹ́ o a já sí pé yóò mọ jẹ́ p conjunction q disjunction q conjunction r yóò mọ jẹ́ kí ni o p conjunction q p disjunction r o lè show rẹ̀ ó rí i pé ó true ó yá gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kí ni o conjunction over disjunction yóò mọ jẹ́ kí ni p conjunction q disjunction p conjunction r tó ti yé báwọn orí ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni De Morgan's law tí mo ṣẹ̀ ti ṣàlàyé nínú fídíò tó kọjá kódà mo ṣe àpẹẹrẹ rẹ̀ fún wa so tí mo lo truth table pẹ̀lú De Morgan's properties òfin De Morgan's kí lòun sọ orí òfin yìí òun sọ àjọṣe tó wà láàrin negation or àti and n tí ń sọ ni pé tí n bá ní negation p and q yóò mọ fún mi ní kí ni o negation p negation q tàbí tó bá find the negation conjunction proposition méjì yóò mọ dà gẹ́gẹ́ bí kó mọ find kí ni o má bínú ọ̀ọ́dẹ̀lé ọjẹ́ yóò mọ jẹ́ kó mọ find kí ni o disjunction negation àwọn méjèèjì so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tó bá find kí ni o negation disjunction proposition méjì yóò mọ dàbí kó mọ find kí ni o conjunction negation àwọn méjèèjì ó yá ṣé kí n proof alákọ̀ọ́kọ́ ni kí n proof abẹ́lẹ̀ kejì fún ọ ìwọ náà lè ṣe ó yá ilé ọmọ jẹ́ p q àbí kí la bùkátà sí a bùkátà sí p and q lẹ́yìn rẹ̀ a bùkátà sí p disjunction p àti q
àbí lẹ́yìn náà àbùkátà sí negation P negation Q lẹ́yìn rẹ̀ a wá ṣe bùkátà sí negation P or negation Q tó ti yé mi báwọn. Jẹ́ n fa ìlà eléyìí tó tọ́ P Q tó ti yé mi óyá jẹ́ a mọ ṣe kí lálákọ̀ọ́kọ́ jẹ́ true ògbórí dúró false àbí true false tó ti yé mi báwọn. and ńkọ́ a já sí pé má gbàgbé ìgbà tí ó mọ jẹ́ true nígbà táwọn méjèèjì bá jẹ́ true ìyókù ọmọ jẹ́ kí ni false eléyìí ọmọ jẹ́ true false mo bóyé ọ. Óyá kí negation eléyìí ọmọ jẹ́ tó bá jẹ́ true tẹ́lẹ̀ sọ di false negation true yóò mọ jẹ́ false tó bá jẹ́ false tẹ́lẹ̀ sọ di true tó ti yé mi báwọn. Kí negation P óyá ìwọ náà mọ sọ yóò jẹ́ false true negation Q ńkọ́ false true tó bá marry méjèèjì papọ̀ tó sì jẹ́ pé all ló wà láàrin wọn tó bá ń lo or ìgbà tí ó mọ jẹ́ false ní ìgbà tó bá jẹ́ false ìyókù true ni ó mọ jẹ́ ajẹ́ pé false ilé ó mọ jẹ́ false true tó bá ṣe kí ni tó bá wo ṣàfiwé àwọn méjèèjì ó rí pé wọ́n ṣe kí ni o ó rí pé wọ́n dọ́gba a já sí pé De Morgan's theorem náà tún ṣiṣẹ́ ó rí pé gbogbo àwọn òfin yìí ó rí pé òun náà ṣiṣẹ́ fún set a já sí pé a lè ṣàfiwé set àti proposition nínú fídíò tí ń bọ̀ máa mọ ṣàlàyé àwọn àjọṣe tó wà láàrin àwọn méjèèjì a já sí pé kí ni o De Morgan's theorem ó ṣe kí ni òun náà ṣiṣẹ́ fún un. Ǹjẹ́ tí eléyìí bá yé ọ mò ń gbà ọ́ níyànjú láti like sí fídíò mi yìí kó dẹ̀ bá mi subscribe sí orí ìkànnì mi tó bá ti ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ bá mi fi ṣọwọ́ sáwọn akẹgbẹ́ rẹ̀ so kí àwọn náà lè ṣe kí ni káwọn náà lè jàǹfààní fídíò yìí títí màá fi mọ pàdé rẹ nínú fídíò tó ń bọ̀ o ṣeun.